Allahu Akbar. أشهد أن لا إله إلا الله أشهد أن لا أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة حي على الصلاة ìran pípẹ́ tí ẹ gbọ́ yìí ni Alhaji Akibu Titilayo tí gbogbo ènìyàn mọ̀ sí Efele ṣe onígbọ̀wọ́ rẹ̀ ẹni tí ṣe alága ẹgbẹ́ awakọ̀ RTEAN ní ìpínlẹ̀ Ogun kí Ọlọ́run gbà ní ìbàdà fún wọn. Àmì.